Ajẹ́tolúwa. Àbí kí mi lè kúkú wí mo jẹ́ tolúwa. Ìrere àbí èpísítélì kan kọ sí ará Kọ́ríńtì, èpísítélì kejì orí kẹrin ẹsẹ̀ kẹtàdínlógún. Ìkọ́ni kọ́ni, ẹ bá ṣọ́bùnrin, ẹ bá ṣọ́kùnrin, ẹ bá ṣọmọdé, ẹ bá ṣàgbà, ẹ bá ṣọ̀gá lẹ́nu iṣẹ́, ẹ bá ṣọmọ iṣẹ́. Ìkọ́ni kọ́ni bá nínú Kristi Jésù yóò dá ẹ̀dá tuntun fún àtijọ́ yóò kọjá lọ. Ìkọ̀yà o ìkètèkètè láyìíká rẹ̀ nínú ayé rẹ̀ ẹ̀ á dá tuntun. Àkórí ọ̀rọ̀ mi lónìí ni ajẹ́tolúwa. Ajẹ́ ti Olúwa, àìṣe tèṣù, àìṣe tẹran ọ̀ra. Káàtì jẹ́ tẹrẹ̀ sí ajẹ́tolúwa káyọ̀ arìn nínú ọ̀tún wà. Ọ̀nì pálapàla láyà tẹ́lẹ̀, ọ̀nì òbí ẹlẹ́ṣẹ̀ ọ̀daràn, ọ̀nì kò yẹ fún ìdájọ́ Ọlọ́run, ọ̀nì kò jẹ́ pé ó ti ṣẹ̀, ó ti kùnà ògo Ọlọ́run. Èsùn ayẹyẹ kan yóò rí mú jáde lọ́ra rẹ̀ tẹ́lẹ̀ lè yé ni, ṣùgbọ́n bàkà ẹ̀dí tolúwa bá ń pè á láti arìn nínú ọ̀tún wà lójoojúmọ́. Wà ó Róòmù orí kẹfà ẹsẹ̀ ìkẹrin wà á rí níbẹ̀. Ajẹ́tolúwa kàtà á mọ̀ wà á rí pé ẹ lọ́ra òpèrà láti yọ ẹ̀rá kìí ṣègbé. Wà ó Júdà ẹsẹ̀ ìkẹtàléníogún. Ẹ̀rá kìí nínú iná kàn fẹ́ ṣègbé lọ́run àpáàdì. Pẹ̀lú bẹ̀rù wí kọkàn ní báyọ̀ lọ sínú ìgbé ayérayé. Òun burúkú ni. Ká gbáradì, ká múra, ká sa ipá, ká náwó, ká nára, ká yọ̀ ọ́n kò nínú ìgbé kẹ̀ ló wájú ràn. Ọ̀rọ̀ àmì kan mìíràn wí ajẹ́tolúwa lè yé. Ajẹ́tolúwa torí pé a ti pè á sọ̀tọ̀ káyọ̀ àtẹ Ọlọ́run lọ́rùn. Ọ̀pọ̀lọpọ̀ ló ní wọ́n fẹ́ jẹ́ tolúwa, ṣùgbọ́n à ń fẹ́ tẹ́ Ọlọ́run lọ́rùn, à dẹ̀ fẹ́ tẹ́ ọmọ ènìyàn lọ́rùn. Ọ̀ránṣẹ́ kan ayọ̀ ṣe ọ̀gá méjì, orí rẹ̀ mi á dàrú. Kéyìí kẹ́ bá kéyìí báyìí kẹ́yà mépo á, kéyìí ní kẹ́ wí ọkọ̀ ní kẹ́yà mú á. Àpínra rẹ̀ sí méjì lè ṣeé ṣe. Ẹ̀yà ká jẹ́ tolúwa ní ojúṣe ra òun láti tẹ́ Ọlọ́run lọ́rùn. Ṣe láti tẹ́ èèyàn aláriwí síra lọ́rùn o. Èsì ọ̀nà kan yóò gbé gbà. Pàápàá lórí ọ̀rọ̀ lùgbàmúrìnbá kan bá mẹ́rùn dé ọ̀rọ̀ ìdámẹ́wàá. Ẹ̀yà ká ṣe àtẹ̀lé èèyàn ránṣẹ́ Ọlọ́run. Àwọn oríra ti yí. Àmì ètìyàn àmì mu sìgá. Àmì ètìyàn àmì gbáṣẹ́ ó. Àmì ètìyàn àmì ṣùṣẹ́ òbí. Èyí ó burúkú. Èyí kò jẹ́ pé orísun rẹ̀ burúkú ni. Àmúṣe okòrè hàn. Ẹ̀dẹ̀yà búà lórí ẹ̀rọ ayélujára wí oríra ní burú. Ká mú ìdámẹ́wàá ọṣẹ́ ká ṣe. Kò jẹ́ pé aláṣẹ ká làágùn. Torí pé hàn rí Ọlọ́run nínú ọ̀rọ̀ ayé ran. Oríra ní burú ká ẹ̀dẹ̀yà bí òní ká yà mú kó ẹ̀rá kẹ́ ẹ̀ ṣuṣẹ́ kankan jòkó súpọ̀ ọlọ́lá kan gbéra wọn ní pásítọ̀ àbí bíṣọ̀bù. Èyí hàn ni torí pé ẹ̀yà alẹ́ tẹ́ a ẹ̀ sí bíṣọ̀bù ẹ̀ sí pásítọ̀ kọ̀mí pa mú a láti mú ìdámẹ́wàá torí pé a mọ rírì ni wí mẹ́wàá nínú ọgọ́rùn-ún kò jẹ́ pé a rí gbà nípasẹ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run. Àìmọye ọdẹ ṣiṣẹ́ kò ṣòfò lè jẹ, ṣùgbọ́n Ọlọ́run ní bùbùkún sínú ayé ọ̀nà. Mímọ rírì wí Ọlọ́run òun lẹ́lẹ́dára, òun lolùpèsè ra, òun la mú ìdámẹ́wàá kàmí kó. Torí náà a tẹ́tí sí òwò kọ́ ìwé àṣìṣe la ṣe. Ìwọ kọ́ ọmọnà Ọlọ́run ṣùgbọ́n ká ṣùdájọ́ ìyẹn ránṣẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n ká wí àdúrà ká gbà ní orílẹ̀-èdè ra níbẹ̀. Wí ká bá mú agbára ká mi gbàdúrà ni ká bá mú sínú iṣẹ́ ra ààrẹ apá rárá. Ṣé àṣìṣe náà ọ̀yàn ayọ̀ ṣiṣẹ́
odidi wákàtí mẹ́rìnlélógún níjọ́ kan ṣoṣo kẹ́ẹ̀mọ́ rẹ̀ àwìn ó ní alọ́ra káàtì ṣìṣọ́ òru tóòní náà kàá tẹ́lẹ̀ ọ̀run alọ́run kàá wá ojú rẹ̀ nì báà náà ló ṣe ọ́ rárá yàáyẹ́ o ìrákọ̀ jẹ́ pé ọ̀n ṣàṣeyọrí jù nínú ayé ìrákọ̀ gbàdúrà ni ìrákọ̀ jẹ́ pé ògbẹ́kẹ̀lé ran ẹ̀ nínú ọlọ́run èlé o ayé gan lùgbàmúrìn wá ojú ọlọ́run àdẹ̀bẹ̀rẹ̀ ayé kan tẹ̀gbọ́n darapọ̀ kan bá wọn gbàdúrà torí náà mo dúró sípò ìwé ìjọ kẹ́ ń bọ̀ káyà tẹ ọlọ́run ọlọ́run kẹ́ lọ́run òun ni ẹ̀yà kà jẹ́ tolúwa òun la fẹ́ tẹ́ lọ́rùn nínú Kọ́ríńtì kejì orí kẹrin ẹsẹ̀ kẹsìn mo mú ti ẹsẹ̀ nílé yìí ìrákọ̀ jẹ́ tolúwa gbé ayé aṣẹ́gun ọ̀nì kò borí nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wá wọnú ìfihàn orí kejìlá ẹsẹ̀ kọkànlá ìran ìrákọ̀ jẹ́ tolúwa borí ẹ̀ṣẹ̀ borí ẹranra bẹ̀rù èṣù borí ayé nípasẹ̀ ọ̀rọ̀ ọlọ́run ìrákọ̀ jẹ́ tolúwa àyìn ọlọ́run lógo nípa ògbé ayéra Kọ́ríńtì kínní orí kẹfà ẹsẹ̀ ogún àyìn ọlọ́run lógo ayéra mògo ikọ̀ ọlọ́run torí pé àjẹ́ ti olúwa ìrákọ̀ jẹ́ tolúwa rìn nínú ìfẹ́ Kristi ṣe nínú yíyọ̀dà ṣe nípa bíbayé ọmọnìkejì jẹ́ ìrákọ̀ jẹ́ tolúwa rìn gbé ògbé ayé ran nínú ìfẹ́ Kristi Jésù Éfésù orí kẹrin ẹsẹ̀ kìíní sí ẹsẹ̀ ìkejì jẹ́mi rán létí rẹ̀ kan sí ìwé mímọ́ wí kọ́ni ọ̀nìyàn dídú bíi tèmi bá àtẹ̀lẹ́yàn fífún bíi tìyàn aláwọ̀ fífún kọ́ni bá nù Kristi Jésù yóò dẹ̀dá tuntun wọn àtijọ́ ti kọjá lọ ìkíyèsí kétékété di tuntun òjò lórúkọ mi ọmọ àbálábí tán ọ̀nì kan gbàlà àríbìdésílẹ̀ ìjọba ọlọ́run ire o.